Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you. Ikú bá ti dé, gbogbo ń ta bá ń ṣe parí. Ikú ò mọ̀ mẹ́nìkan tí ó kú nípa. Bí ikú bá ti dé, ohun tá bá ṣe ń parí. Ikú ò mọ̀ mẹ́nìkan kan tí ó kú nípa. Ẹ̀rí lónìí mo kọ́kọ́ rí ìbà fọlọ́run ọba kábíyèsí ọlọ́run tó lásìkò. Agbẹ́dìlọ àwòrán rómọ́ àwọn àlùkò ti lọ bẹ́ẹ̀ ni àhòrò mọ́ nínú wa. Ẹ̀rí lékèlékè tí lọ ó gbẹ́ fún rẹ̀ ń dání ni. Ikú dùgbàjọ́lá dé o mọ̀mọ́ tó bí Saidi. Ìyá mi Jọ́ládé kìlọ̀ sọ́run alákejì. Thanks for watching this video. Please don't forget to click the subscribe button. Kindly comment and share. Thanks.